káàbọ̀ sórí ètò Ẹwà Èdè Yorùbá lètò lẹ́wà èdè Yorùbá. Lórí ìkànnì yìí la ti máa ń kọ́ nípa àkànlò èdè bí a ti lè máa ṣe àmúlò rẹ̀ nínú ọ̀rọ̀ ojoojúmọ́ wa. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí ìbà yẹ fún ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ́mọ́ mi yan, ọlá bàtà tí módò mi ṣan, bàbá ẹ̀yin náà ni jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì. Bẹ́ẹ̀ ni bàbá, mo dúpẹ́ tẹ́ mú wa wà láàyè rere, tẹ́ sì mú wa wá sórí ètò lónìí. Àkànlò èdè tí a fẹ́ gbé yẹ̀wò ó sọ wípé Farasinko. Tí a bá sọ pé ohun kan Farasinko, kí ló túmọ̀ sí? Ẹ rí i pé tí a bá sọ̀rọ̀ yìí, ẹni tí ò bá ní ìmọ̀ èdè Yorùbá dójú àmì kò lè mọ ohun tí a wí. A kàn mọ̀ pé Farasinko, kí ni ń Farasinko? Ẹ̀yin lẹ mọ̀ tí ń Farasinko. Farasinko túmọ̀ sí wípé sápamọ́. Ó túmọ̀ sí kí ènìyàn sápamọ́. Bóyá nígbà tí ẹni náà ti ṣe iṣẹ́ ibi kan tó wá rí i pé ẹnìkan ń bọ̀ tí yóò rí òun, ó wá Farasinko. Ọ̀daràn náà Farasinko. Ó sápamọ́ kí wọ́n bá máa rí i. Mo gbàgbọ́ pé a ti rí ohun kọ́kọ́ lórí Ẹwà Èdè Yorùbá lónìí, kí wọ́n náà ṣe àmúlò rẹ̀ nínú ọ̀rọ̀ tí o bá máa sọ níjọ́ míì. Farasinko, sápamọ́. Títí a fi máa fi pàdé lọ́jọ́ míì, ọjọ́ re. Orúkọ mi ò tí ì yí padà. Èmi náà ni olùkọ́ Michaelade ọmọ Olóyèdé. Tá a fi pàdé lọ́jọ́ míì, ọjọ́ ire. Ire o.